sílẹ̀ Yorùbá lè ní ìlọsíwájú báyìí sá. Àníṣe ìran ọmọ ládéládé sílẹ̀ Yorùbá lè ní ìlọsíwájú báyìí sá. Mo béèrè ní o. Tọ̀ ẹ kú déédéé wòyí gbogbo ẹ̀yin olùgbọ́ mi tẹ́ ń gbọ́ mi lásìkò yìí. Àánú Ọlọ́run àtòrí ajẹ́njẹ́tán rẹ̀ kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Àmín. Ìran Yorùbá, ìran mi, ìran tí ò sí ìran tó lọ́lá tó lórí ilẹ̀ àgbáńlá ayé yìí. Ìran Yorùbá, ìran gidi tó ní èdè tó wuyì láwùjọ, èdè tí ò sí èdè tó gbayì tó lágbàńlá ayé. Ìran Yorùbá tòun ti ṣe pẹ̀lú àṣà tòun ti tẹríba tòun ti wà rẹ̀lẹ̀ tí ò sí èyí tó nírú rẹ̀ láwùjọ láàrin àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Ó ní ìran Yorùbá jẹ́. Ṣùgbọ́n àṣà kí ló wá dé? Èé ṣe tí ìran ọmọ aládéládé fi ń wà lérú ẹ̀yìn? Èé ṣe tí ìran Yorùbá fi ń wà lérú ẹ̀yìn? Láfíríkà, kódà nínú Nàìjíríà yìí pàápàá, ìran Yorùbá ń wà lérú ẹ̀yìn púpọ̀ o, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ǹjẹ́ kí wá ló lè fà á? Èmi ò wá rí n tó fà á kankan bí kì í bá ṣe àìsí ìṣọ̀kan láàrin àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wa, àìsí ìṣọ̀kan láàrin àwọn tí wọ́n jẹ́ adarí wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àìsí ìṣọ̀kan láàrin àwọn tí wọ́n jẹ́ ládéládé, léèkànléèkàn, àwọn ọba, àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba aládé nílẹ̀ káàárọ̀ òjíire. Ìṣọ̀kan yìí ló sọnù láàrin wọn látọdún tó ti pẹ́. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé ọmọ Yorùbá ń wà lérú ẹ̀yìn. Lórílẹ̀-èdè Nàìjíríà tá wà yìí, tá bá ní ká wò ó, tá bá fẹ́ ṣáájú, á ṣà ìran mẹ́ta péré wípé Haúsá, Yíbò, Yorùbá. Nílẹ̀ Yorùbá yìí, èmi rí wípé àwa nìkan la wà lérú ẹ̀yìn láàrin àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tá kà kalẹ̀ yìí. Ìran ọmọ aládéládé nìkan ló wà lérú ẹ̀yìn. Àwọn tá bá lọ sókè Ọya lọ́hùn, àwọn Haúsá ojoojúmọ́ làwọn ń develop, ojoojúmọ́ làwọn ń lọ síwájú, ojoojúmọ́ ni wọ́n ń gbòòrò sí, ojoojúmọ́ ni wọ́n ń mú ayé ìdẹ̀rùn bá àwọn ọmọ tiwọn, bá àwọn olùgbé wọn, bá àwọn aráàlú tiwọn. Nítorí wípé àwọn ṣọ̀kan, nítorí wípé ẹnu wọn kò, nítorí wípé ntẹ́nìkan bá ti wí gbogbo wọn ló jọ wí. Kò sí ìwọ jù mí, èmi ò jù ọ́. Kò sí yẹn láàrin wọn ilẹ̀ Haúsá. Kódà bá rí èèyàn tó rìnrìn àjò lọ sílẹ̀ Haúsá, kò ní fẹ́ padà wá sí Èkó ń bí mọ́, kò ní fẹ́ padà wá sílẹ̀ Yorùbá ń bí mọ́. Torí pé wọ́n sọ pé ìgbé ayé ọ̀hún ó rọrùn púpọ̀. Kí ló fà á? Àwọn adarí wọn ni o, àwọn bàbá wọn, àwọn aṣíwájú wọn, kódà bí a bá fẹ́ jẹ ọmọ ìlú wọn, wọ́n á panu pọ̀, wọ́n á fi ohun ìṣọ̀kan bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ lórí tí ń ṣe wọ́n, tí ìjọba ó sì bá wọn tán ìṣòro náà. Èyí wá ṣe láàrin ọmọ ládéládé. Ṣé bá ṣe wá mọ wòran, bá ṣe mọ wòran tí ìran ọmọ Yorùbá ó mọ jìyà lọ títí nìyí, pàápàá jùlọ lọ́wọ́ àwọn Fúlàní, pàápàá jùlọ lọ́wọ́ àwọn ọ̀tá Yorùbá. Èé ṣe ìtẹ́mi wá rí, àkíyèsí tèmi rí ń bẹ̀, ó ní pé ìwọ ò jù mí, èmi ò jù ọ́, tí ń bẹ láàrin àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Èyí kò sí ìṣọ̀kan. Àìsí ìṣọ̀kan yìí àwa ni máa ń fìyà jẹ. Àìsí ìṣọ̀kan yìí ìran ládéládé ló máa ń fìyà jẹ. Ẹ dákun ẹ̀yà àjọ torí tọ́lọ́run. A bẹ̀ yín, gbogbo ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin aládé, gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ káàárọ̀ òjíire, a bẹ̀bẹ̀ fún ìṣọ̀kan, a pèpè fún ìṣọ̀kan láàrin yín. Bàbá wa Ọ̀nìrìṣà, Ògúnwùsì, Ọ̀jájá kejì, bàbá yìí wọ́n wà very humble púpọ̀. Ní kété tí bàbá yẹn ti dórí àlééfà Ọ̀ọ̀ni ni wọ́n ti gbé ìgbésẹ̀ èyí tí ó pa aáwọ̀ àbí họ́wùhọ́wù tó wà láàrin bàbá wa Síjú-Adé àti bàbá wa Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, tó wà láàrin àwọn méjèèjì láti ọdún tó ti pẹ́. Ìdépò bàbá wa Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ló pa gbogbo họ́wùhọ́wù yìí rẹ́, ó sì parun. Bàbá yìí gbé ìgbésẹ̀ tó nípọn láti Ilé-Ifẹ̀ wá sọ́yọ́, léyìí tí Síjú-Adé ò ṣe bẹ́ẹ̀. Bàbá yìí gbé ìgbésẹ̀ láti jẹ́ pé kí ìṣọ̀kan tó dán mọ́rán, torí wípé tí ìṣọ̀kan ó bá wà láàrin ládéládé, àárín Ọọ̀ni àtAláàfin ni ó kọ́kọ́ tò. Àárín Ọọ̀ni àtAláàfin ni ó kọ́kọ́ tò. Bàbá yìí wá ṣe bẹ́ẹ̀ fáìmọye ìgbà títí tó fi di pé ìṣọ̀kan yẹn bẹ̀rẹ̀ sí ní gbèrú. Èyí tó wá jọ mí lójú ni pé Aláàfin tuntun tó débẹ̀ yìí, bí wọ́n ṣe announce Aláàfin, bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, àwọn náà tó ń gbéra wọn tó ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó wá jọ mí lójú ni pé
kàkà kí ìfẹnukò yẹn, ìṣọ̀kan yẹn, ìfọwọ́sowọ́pọ̀ yẹn kó máa dàgbà sí, kó máa gbèrú sí. Níṣẹ́ la tún rí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n tó ń bọ́ sórí ayélujára, tí wọ́n tó ń wíwìkúwì, tí wọ́n tó ń dá aáwọ̀ àti wọ́wùwọ́wù míì sílẹ̀ pé Aláàfin làgbà, Ọọ̀ni kọ́ làgbà, Ọọ̀ni làgbà, Aláàfin kọ́ làgbà. Ẹ dákun sáà ní ìdí yẹn lásìkò yìí sá. Níbi tí àwọn Fúlàní ti ń pa àwọn èèyàn, níbi táwọn agbénipa ti ń pa àwọn èèyàn, níbi táwọn ajínigbé ti ń pa àwọn èèyàn, níbi táwọn agbébọn tí wọ́n ti ń ya wọ̀lú lẹ́lẹ́yẹ ọ̀ṣọ́kà lọ́sàn-án kan òru kan, tí wọ́n ń gba ilẹ̀ àwọn bàbá wa, táà ní freedom mọ́, táà ní òmìnira mọ́ lórí ilẹ̀ àwọn bàbá wa. Ṣé lórí pé Aláàfin jọ Ọọ̀ni lọ, Ọọ̀ni jẹ Aláàfin lọ, ṣé lórí yẹn la tún fẹ́ jókòó lé lórí? Sí yẹn lè fún wa ní ìlọsíwájú sá nílẹ̀ Yorùbá? Bó la ṣe fẹ́ bá àwọn ará òkè ọya yìí ná nínú development, nínú ìdàgbàsókè? Èmi ò pẹ̀lú báwa ṣe ń ṣe yìí nílẹ̀ Haúsá, bó ti wù kọ́ bá pọ̀, ọba mọ̀ pọ̀ ń bẹ̀ gan, ṣùgbọ́n sá àwọn gbà fúnra wọn, wọ́n fi ẹnìkan sí ọ̀gá, wọ́n fi ẹnìkan sí olórí, wọ́n dẹ̀ fẹ́ ẹnìkan ṣaṣíwájú, wọ́n gbà pé Sultan of Sokoto òun ni number 1, gbogbo wọn sì gbà fún. Látọjọ́ tí ayé ti ń jáyé, ààrí kí ọba kan bọ́ síta kó máa sọ̀tàn tó tako Sultan Sokoto nílẹ̀ Haúsá rí. Gbogbo wọn gbà tí Sultan bá ti sọ̀rọ̀, gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá pátá ló sọ̀rọ̀. Kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Kí ló dé èéṣe? Níjọ́ la tó fẹ́ bọ́ kúrò níbi ìwà èmi jù ọ́, èmi ò jù ọ́. Ní tèmi àti yín mọ̀ ní wípé Ọọ̀ni of Ifẹ̀, bàbá jókòó lórí àga Odùduwà, àrólé Odùduwà l'Ọọ̀ni of Ifẹ̀. Meanwhile, Aláàfin Ọ̀yọ́ jẹ́ àrólé Ọ̀rànmíyàn lórí aṣojú